I have a lot of people who are not going and to send their similarity, truly. And the quick was a Photoshop. Any? And the quick was a Photoshop. Well, apart from this one, a make me let this any or one yet to motivate or maternal school or lower or maternal school or pedia cottis. Evil Ganivitoma, cottis and Bobo. Number one, Gagani one queen is so lamp. Oh, my ears, a cottis. Ẹ gbàgbé tí yín náà kọ́tísì ní. Kọ́tísì ń gbogbo wọn. It's all right. Ọlọ́pàá gan wọ́n mọ̀. Ngọ́ pẹ̀lú ọmọ yín. Sólà yẹn ṣe kọ́tísì. Every one of them dey are kọ́tísì. Ọmọ tèmi ṣe kọ́tísì. Bẹ́ẹ̀ni mo fi sọ. Ẹ tó sẹ́ndì fọ́tò sí mi lélẹ́yìí. Nítorí ni wọ́n rìlẹ́sì wọn nìyẹn. Tí mọ́mí sọ pé ọba àwọn ẹ̀ṣẹ̀ kọ́tísì yẹn. Òun ló sẹ́ndì picture sí mi. It's all right. So nígbà tó sẹ́ndì. Sola sinu picture ti mo send by the way. Sola sinu picture ti mo send sí yẹn. Picture tó sẹ́ndì sí mi wà níbẹ̀. Mo dẹ́pọ̀ lẹ́yìn rẹ̀ sọmọ yín. Picture tó sẹ́ndì sí mi wà níbẹ̀. But Sola ò sí nbẹ̀. Nígbà tí ò wá sí nbẹ̀. Ẹ wá wo fọ́tò tó wà nínú kinní yẹn kó fi wò ó tó bá ní kò sí nbẹ̀. Ó bójú àwọn kan fún mi. Mi bójú anybody. Ẹ fi picture sinu sí mi. Sẹ́ẹ̀dì tó wà ní pé. Picture tó wà níbí báyìí. Igbó tó ń dání ni mo bò fún wọn ní first picture. Rárá ibi kí ni ìfẹ́ bá wọn lọ́kàn jẹ́. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí ìgbà tí mo rí ọmọ yẹn mo rí pé ó yà mí lẹ. Asthma patient ni. Kí ni ẹrù kó lè mú ọmọ yín deny studentship ẹ̀ pé o kì í ṣe student nígbà tó ń kọ statement lọ́dọ̀ ọlọ́pàá. Bóyá kò wá fẹ́ kí wọ́n bẹ̀lì òun ni o. I don't know. Ngbà mo dọ́ ohun yẹn náà ni. Why tí ò ní fẹ́ kán.